Yorùbá o, gbogbo ọmọ Yorùbá o, kẹ́ ẹ darí wálé ká má gbàgbé àṣà ilẹ̀ bàbá wa. Àṣàbí òdì ní Olúyọ̀lé o, Ìbàdàn ọmọ àjẹgbíjẹ karahun, ọmọ àfi karahun fáìmù, Ìbàdàn mọ́jàmọ́jà tẹ karahun wájú lẹ́rú, ọmọ agbọ́sásá tí ó ní sọ ọmọ àgbọ́yàyà mọ̀mọ́yà Ìbàdàn ìlú òjò olúkúlóyè òjò sílé ọmọ adìẹ dàgbà. Mo ní bójó bá dé kó wá pàyàdì iye tọmọtọmọ ní Ìbàdàn ìlú Àjàyí ògidì olú oníkànga jípọn ògbómi òṣùrù wẹ́dà ẹni Àjàyí gbà tí ó lè gbà tán igúnnugún ní gbolúwa ẹ. Ìbàdàn ìlú Ìbíkúnlé o, Ìbíkúnlé ọmọdé pápára ojú ogun, Ìbàdàn ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin òbọ̀kẹ̀mbẹ̀rẹ̀ bíjà, àgbàlá Ògúnmọ́lá jókòó bẹ́ẹ̀ lómi ń lọ, àgbàlá Ògúnmọ́lá tó tó kòkó ó sáré, òkè gúlútú igbó àsàbàrí igbó sùúrù tí bàbá yín fi bológun, olólógun òní kéré àsàbàrí ò kọjá bó bá dijú eré ẹjẹ́ aránṣẹ́ kò lógun, bó bá dijú ọjà ẹjẹ́ aránṣẹ́ pàṣàbàrí, òkè kan bẹ́ẹ̀lẹ̀ bàbá tẹ̀yìn ẹlẹ́yẹlé ni wọ́n ń pè, ibẹ̀ ni wọ́n ti kìyìn tó fi ń pọ́ máa jẹ̀gbín yóò tó fi karahun fọ́rí mu nílé bàbá tiyín. Ẹ̀sà ògbín tún ní yàrá ògbójò sọ́bọ́ yọ kí ọmọ àríkẹ́yàn gbọ́ngàn òjò láàárọ̀ mi wẹ̀ ní arólú ọmọ arólú owó ọmọ ike mi òjò tó yàmú ní ẹ mọ́ ṣe gbé ń fọ́ yàgùgẹ̀ ìmí òjò tó ṣà ẹ mọ́ ṣe gbé ń fọ́ ṣàláwẹ̀ ike mi wá di ké àmúyàn lé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀gún ló ṣe mẹ́fà nígbàlẹ̀, kí ló ṣe tóbi yín ò máa wo, pàká ló ṣe mẹ́fà ló pọ́ lé, ẹgbọ́n kí ló ṣe tóbi yín ò máa wo, ẹ̀fún ló ṣe mẹ́fà mo lò ó gbó, ẹ̀wù aṣọ kúkú bó ṣe lu ká lára bí àjèrè náà fi pé wájú olókòjò ìgbégún, ẹ̀yìn olókòjò ìgbégún, ọ̀tún olókòjò ìgbégún, òsì olókòjò ìgbégún. Gbogbo ọ̀dẹ̀dẹ̀ ní bàbá tí wọ́n fi gégún jọlé bàbá ẹ̀yìn Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Yorùbá ló lóge ká má tọ̀ra.